ìwọ ò máa ní lójú ẹkún ìyá fi àlì àfiwé ire lọ́jọ́ ayé rẹ̀ wà ríre ó máa ríre gbà wà ríre lò káyé rẹ̀ má ṣe bàjẹ́ o. ìwọ ò máa ní lójú ẹkún ìyá fi àlì àfiwé ire lọ́jọ́ ayé rẹ̀ wà ríre ó máa ríre gbà wà ríre lò káyé rẹ̀ má ṣe bàjẹ́ o. Àyọ̀kẹ́ jàǹtà mo dé bí aláràgbà yìí dá o ṣèbémi la bọ́lódé fẹ́ lójú ṣé Mrs. Grace Alimẹ nílé ní àbọ̀rò òde ilé ló bá wà owó dé ẹ̀kúnlé ló bá wà owó ọ̀dẹ̀wò ìyàrá ló bá wà owó kọ́kọ́ lé Àyọ̀fẹ́ Akéwì ní ké sí ọ. Mo ní ojú ló bá ṣe méjì àwòrán kedere ẹsẹ̀ ló bá ṣe méjì àrí wàṣàwàṣà ìbàdí ló bá ṣe méjì àjòkó téńté lórí ẹni. Ibo là ń lọ lọ́jọ́ tòní náà ó dilé Grace Ali ìyá tó yáyì láwùjọ àpọ́nbẹ́pọ̀ rẹ o ẹ̀yin mẹ́nugún obìnrin rọ̀gbọ̀dọ̀ ẹlẹ́yin jẹ́gẹ́ àti gbogbo ọjọ́ dára bíi egbin òrékè lẹ́wà ìyá tó gbá fẹ́. Ọmọ òjòlì sáni mò ń pè o àwọn ọmọ rẹ náà pè mí wá sí gbàgede wọ́n ní kí n kì ọ́ bí ológun ẹrú o wọ́n ní kí n kí ọkú ọjọ́ bí tòní tó máa láyé wọ́n pé àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣọmọ lọ́jọ́ ìbí. Ìyá fi Grace Ali o ṣé kí n bá ọ̀dẹ́lé bàbá tó bí ọlọ́mọ ó yá mo gbé bọ́dì mi odi Kogi Ìdá local government ni mò ń gbà lọ. Ẹ̀yin lọ́mọ ọ̀dẹ́ nìdò àmúkòkò má dẹ ìwọ lọmọ ẹja ìlàsà ọmọ kò ní bẹ̀rù ọmọ owó kì í tán owó kì í tó o kó má rojú sẹ́yìn ọgbà ọmọ pò fọwọ́ fepo fẹsẹ̀ fepo fọ gbogbo ara ẹlẹ́yinjú ẹ̀jẹ̀ ni bàbá tó bí yín lọ́mọ ọmọ sì mí délé má padà lẹ́yìn mi ọmọ òjòlì àyàlí dákun máa gbóhùn ẹnu mi o. Ọdún èyí kò ní jẹ́ àmẹ́rù lọ mọ́ sàmì bíkú bá ṣolùbẹ̀wò kò níyà lọ́dẹ̀dẹ̀ rẹ ṣó mọ̀ pé nínú oṣù kẹta la bí ọ sílé ayé ìgbà mẹ́ta sì nìgbà ẹ̀dá láyé gbogbo ìgbà tó bá á lò nílé ayé ọ̀tá ò ní ta ọ́ nù aló ò ní tọ̀ràkà aló ò ní tọrọ jẹ ọmọ aláyọ̀ ò ní fúnpẹ́pọ̀ sáàlà rẹ lágbára Elédùmarè. Gbogbo làálàá rẹ lórí àwọn ọmọ rẹ ò ní já sásán ò ní sunkún lórí ọmọ àtọkọ ọmọ àtaya ọmọ àtọmọ ọmọ lágbára Elédùmarè ọ̀rọ̀ gbogbo bí ẹkún bí ìbànújẹ́ kò ní tọ́ sí ọ láṣẹ Elédùmarè ọba mi òkè. Àyàlí o ọlárẹ̀wájú rẹ kò ní ìrẹ̀lẹ̀ láéláé ọdọọdún bẹ́ẹ̀ ni lásán lógúnlógún ọdọọdún ló máa bẹ ọbẹ̀ níbẹ̀ ṣàtẹ̀pẹ́lẹsẹ̀ rákèlè lágbára Elédùmarè ọ̀rọ̀ gbogbo tí wọ́n pa ọ́ lẹ́rìn kò ní pa ọ́ lẹ́kún láṣẹ Elédùmarè ìwọ tó ṣọdún èyí ló ń ṣe tẹ̀mí sí ìwọ tó ṣọdún èyí ló ń ṣe tẹ̀mí sí kó o gbó bí olúgbogbo ti gbó kó o gbó bí olúgbogbo ti gbó òní máa sáré ọmọ láṣẹ Ọlọ́run ọba tó bá wà bí ilé rè wípé ta ní kọrin yé wí sí ní sọ́tẹ̀ kan bẹ́ẹ̀ mọ̀ mí ṣe bẹ́ẹ̀ gbóhùn ẹnu mi bẹ́ẹ̀ mọ̀ mí ẹjọ́ ìjìyàn ọlọ́bẹ̀ Àyọ̀fẹ́ jàǹtà lèmi ń jẹ́ àwọn ọmọ rẹ ló ní kí n ṣàdúrà fún ọ wọ́n ní bẹ́ẹ̀ ti ṣọdún èyí wọ́n ní ẹ̀ nípa bí èyí ṣàṣe mọ́ láṣẹ Elédùmarè. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you.